Mo sáré títí kí n tó mọ̀ fádá. Mo jìyà kí n tó mọ̀ gbòdà. N ló dífá fún Ọ̀rúnmìlà nígbà tó ń bá wọn lọ sájò níbi tó ti ń fọmọ dájọ́ àìkú. Wọ́n ló kàn lọ́ba, wọ́n ló kàn lóyè, wọ́n ló kàn wọ́n Ọ̀rúnmìlà. Ọ̀rúnmìlà ní ó dèwọ̀ kò gbọdọ̀ kan òun. Wọ́n ní èéṣe tí ò fi lè kàn wọ́n Ọ̀rúnmìlà. Ọ̀rúnmìlà ní ǹjẹ́ tẹ́ ẹ jẹ̀wà ṣe lè jẹ sówéré jẹ́jẹ, wọ́n ló dé ní. Ó tún ní ǹjẹ́ tẹ́ ẹ jẹ yẹn gan ẹ lè jẹ jù bẹ́ẹ̀, wọ́n ló dèjì. Ọ̀rúnmìlà ní ǹjẹ́ tẹ́ ẹ jẹ ku ẹ lè jẹ ku asínbẹ̀ bí, wọ́n ló dẹ̀ta. Ọ̀rúnmìlà tún ní àtòsú àtàjẹ́ ayé kan ò ní parapọ̀ kan wá jẹ èpo ọ̀bọ̀. Wọ́n ní Ọ̀rúnmìlà ó ti ra ilé ayé gbé. Ọlá ilé ayé ó di tìwọ Ọ̀rúnmìlà lónìí o. Ilé ayé ó di tìwọ Ọ̀rúnmìlà lónìí o. Ọ̀rúnmìlà bá dẹni yìí ó dẹni ogbó. Àtiwọ́ tó ń bú mi àti tí tó ń gbọ́ mi àtèmi àtẹ̀yìn pátápátá. Ọlá ilé ayé ó di tiwa lónìí o. Owó ilé ayé ó di tiwa lónìí o. Àìkú tí ṣe baálé ọrọ̀ ó di tiwa lónìí o. Lónìí ọjọ́ ajé àṣẹ wàá. Kájé máa bá wa gbé, kárí tajé ṣe lọ́jọ́ títòní àti títí láéláé. Àṣẹ wàá.